Ti ní ìtòní gbogbo ayé. Psalm 146 verse 4. Ó ní ẹ̀mí rẹ̀ jáde lọ, ó sì padà sí kíni erùpẹ̀. Kò sí bó ṣe lè tún yàrá ẹ̀ ṣe. Ìgbà tí mo tẹ̀ wá fortunate àti ní Abuja, àwa ní hòtẹ́ẹ̀lì, mo ní hòtẹ́ẹ̀lì yẹn báyìí pé ṣé mo lè sùn hòtẹ́ẹ̀lì ṣá. Nígbà tí mo dé orí bẹ́ẹ̀dì, ẹsẹ̀ mi báyìí, mo wẹ̀, mo ní kí n orí bẹ́ẹ̀. Yẹ̀bẹ̀ ni mo bá pàdé. Ọ̀dẹ̀ pọ̀, mo tún gbọ̀. Wọ́n tún tẹ ìdé ẹ̀pẹ̀ ni inú ẹ̀ ló ń sùn. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà tí ó lọ fẹ́. Awora talakela dondola woka yoba dola aláṣẹ ọ̀run abẹ̀rẹ̀ ohun gbogbo